abẹ́rẹ́ ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọ̀rọ̀ lọ́mọ tó ń sọ ọlọ́sùn ọmọ Abọ́ládé mi ti ń jẹ́ ẹ̀dọ̀dọ̀ èdè lọ́sọ̀jọ́ bí ayẹba ayọ̀ kẹjọ tọ́rọ lálẹ́ kan tún ti lé lọ́dún kan sí ẹ̀mí tó ṣọdún èyí ń ṣe àmọ́dún abẹ́rẹ́ ọ̀rọ̀ ẹjẹ́ sọrí kí mi orin lọ́mọ àkófẹ́ ẹjẹ́ jígbẹ́mi náà ní talent mi ẹjẹ́ sakọyọ ẹjẹ́ Saidi ní lẹ́gẹ́lẹ́gẹ́ pírísẹ́tà mi ẹjẹ́ ọgọ́lọ́rọ̀ Ìdòwú Akínrẹ́mi abẹ́rẹ́ ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ ni ọmọ ọ̀rọ̀ lọ́mọ tó ń sọ ọlọ́sùn ọmọ Abọ́ládé mi ti jẹ́ ẹ̀dọ̀dọ̀ èdè òun ló ṣọjọ́ bí ayẹba ayọ̀ kẹjọ tọ́rọ lálẹ́ kan tún ti lé lọ́dún kan sí ẹ̀mí tó ṣọdún èyí ń ṣe tàmọ́ sórí wọn lẹ́yìn gáàjù orin lọ́mọ Sodiq amótúgbòrìndé òun àwọn lẹ́yìn gáàjù orin lọ́mọ abẹ́rẹ́ Sodiq sótúnkòrìndé o happy birthday to you.